All right. Among the South Africans from the Zulu extraction, whenever they are having their wedding ceremony, their traditional wedding ceremony, which is the main thing for Africans, they have their style of doing it, and they have peculiar things that they go through to make sure that the wedding is actually achieved in the way that their traditions allow it. Likewise, among the Hausas in Nigeria, they have their ways of doing their wedding. The Fulanis, they have their special ways of, that when the Fulani man is doing his wedding or an Hausa man is wedding, there are some characteristics that you will definitely see that will make you know that this is an Hausa wedding. Likewise, among the Ghanaians, across the whole of Africa, there are peculiarities with our social expressions when it comes to marriages and weddings. But today, I'll be dealing with the Yoruba extraction of West African about the peculiarities of our wedding and the symbolism of the things we do to get our daughters wedded and our sons married. One of it is Ekun Yawo. It sounds like bright cry. No, not bright cry. Follow me as we journey on this. Thank you very much. With me in the studio today is Mama. Please tell us your name. Aya Ajani Temilade tó yẹ káàbọ̀ màmá. Inú wa dùn láti gbà yín ní àlejò ní Ori Africa fún ìgbà àkọ́kọ́. Inú wa sì dùn pé a pè yín ẹ jẹ́ wa. Àgbà ò ní tán lórílẹ̀. More of you are the people we want in our society that can put clarity to our culture, our tradition, who we are, so that our children will not totally miss it. Because whether we like it or not, they're already missing it. Our traditional weddings are no longer important to our children, but rather the white man's styles of wedding. And our traditional wedding is more important culturally for us as Yorubas. You will tell us the importance of Ekun Ìyàwó when it comes to Ekun Ìyàwó. Kí ni ìdí tá a fi máa ń sun Ekun Ìyàwó lọ́jọ́ ìgbéyàwó fáwọn ọmọ? Adúpẹ́ atọ́kùn. Yes. Nǹkan tí à ń gbé ẹ̀kan ìyàwó ni àwọn tí a bá fẹ́ ṣe nǹkan kan á pè nǹkan kan ní pre-wedding ceremony. Pre-wedding ceremony. Ẹ̀kan ìyàwó. Oh. A lè pè wípé àwọn ọ̀nà tí ìyàwó ń lò láti dágbére fún ẹbí, ọ̀rẹ́ àti àdúgbò wípé òun lọ ilé ọkọ. Ó fẹ́ dàbí bachelor's night tí àwọn olóyìnbó máa ń ṣe. Just okay, so we actually have our own. Oh my God, we have been missing a lot. So ní ilé ìsìn àwọn ọmọ wa wọ́n làwọn ṣe bridal shower. Kàkà kan máa ṣẹkún ìyàwó, wọn láwọn ṣe bridal shower. So tí ìyàwó bá ṣe tán tí yóò lọ ilé ọkọ, yóò dágbére fún òbí, yóò dágbére fún ọ̀rẹ́, yóò dágbére fún àwọn aládùúgbò, yóò dágbére fún àbúrò àti ẹ̀gbọ́n. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n fi máa dágbére, ni yóò sì gba omi lójú àwọn tí wọ́n bá ń dágbére fún. Kí ló tó fi máa gbomi lójú wọn? Why? Nítorí pé wọ́n ṣe àfẹ́kù ẹni wọn, kì í ṣe ní tìjú, kì í sì ṣe ní táìsì. Ẹ mọ̀ pé ìyàwó ọmọbìnrin tá a bá mú kúrò lé bàbá rẹ̀ ti ń lọ ilé onílé. Àwọn tí ó lọ bá pàdé lọ kò yé. Yóò máa ronú lórí rẹ̀ pé bí màmá òun tí máa ń ṣe àyàn tó òun máa yọ̀ lọ́dọ̀ òbí ìrìn ìjọ wọn. Ìyá bàbá náà wọ́n máa ronú lórí àwọn ọmọ wọn tí ń lọ ilé ọkọ gbà. Àwọn ò ní rí ní gbóná nǹkan tí a bá ti pè é nígbà tí ń bẹ lọ́dọ̀. Tí ó dá wọn lóhùn ní kí á mọ́ sá. Kò ní sí ẹni tí wọ́n máa pè tí ó máa dá wọn lóhùn. Ipa tí máa kó nínú ìdílé wọn ò wò bí ìgbà wípé wọ́n fẹ́ yọ ọ́ lẹ̀. Lẹ́yìn rẹ̀ ni wípé wọ́n tó wá máa bá fojú inú wò wípé wọn rú ilé ọkọ tí ń lọ. Ṣé èèyàn gidi ni àwọn tí ń lọ bá gbé ni àbí ìkà ènìyàn? So orí òbí ọmọ wú, orí ọmọ ọmọ wú. Kódà àwọn èrò ìmọ̀ràn pàpà tí wọ́n bá wà lágbègbè lákòókò náà, ẹni tí ìbá rẹ̀ ẹlẹ́kún lójú, ẹ̀kún ràn wọ́n, wọ́n máa báyà sunkún, wọ́n máa bọ́mọ sunkún, wọ́n sì máa ṣàdúrà fún wọn wípé wọ́n mọ̀ sunkún wọn. Ní ìsìn ni ó wà lé ní ìsìn ni ó wà lé túmọ̀ sí wípé yóò bímọ, yóò gbọ́mọ wá, ó sì ṣe kí wọ́n gbọ́mọ. Oh, okay.
Okay, so síwájú sí ìbéèrè tí mo fẹ́ béèrè ní ìsinyìí pé báwo ni wọ́n ṣe máa ń ṣe ẹkún ìyàwó ẹ̀? Ṣé lárinrin ni? Ṣé pẹ̀lú ayẹyẹ ni? Àbí nǹkan ni? Àbí báwo ni wọ́n ṣe máa ń ṣe ká tó débi pé wọ́n ti ẹ̀ sun ẹkún ìyàwó ẹ̀? ẹkún ìyàwó èso àgbékọ̀rọ̀ Oh, wọn yìí ṣe é ní kọ̀rọ̀ nígbà tí ìyàwó bá bẹ̀rẹ̀ yóò bẹ̀rẹ̀ láti inú ilé bàbá rẹ̀ okay. yóò kíyà. Ṣé òun nìkan ni ó mọ̀ ṣe ni àbáwọn ọ̀rẹ́ rẹ̀ ó tẹ̀lé? àwọn ọ̀rẹ́ àwọn nígbà wípé à ń ṣe bridal shower. Okay, like bridal shower, àwọn ọ̀rẹ́ rẹ̀ ó tẹ̀lé, wọ́n ó wọṣọ, wọ́n ó múra, wọ́n ó wọ̀lẹ̀kẹ̀, wọ́n ó wégele, bóò ni ìyàwó gan ṣe wá múra? ìyàwó múra gẹ́gẹ́ bí ìyàwó yóò wọ sùúrù yóò wégele òsì yóò gbé báàgì lọ́wọ́ yóò wọ bàtà tó dáa yóò sì fi nǹkan ẹ̀ṣọ́ sọ́rọ̀. láyé ìgbà góòlù ni wọ́n máa ń lò tí àwọn goldsmith máa ń bá wọn ṣe wọ́n sì tún fi lẹ̀kẹ̀ iyùn. Lẹ̀kẹ̀ iyùn gidi, rúbì gidi. bẹ́ẹ̀ ni wọ́n fi sin ìyàwó níyàwó. èyí á máa fi hàn bí ọmọ ti rí bóyá ilé ọlá lọmọ kan ti wá ní bóyá ó sì kù díẹ̀ nípa ìmúra ọmọ ìyàwó. So àwọn ọ̀rẹ́ ó tẹ̀lé wọn pẹ̀lú ìlú, àwọn onílù náà wà ńbẹ̀. ẹ ṣàlàyé kíní fún wa jù báyìí lọ. Àwọn onílù máa wà ńbẹ̀ tí wọ́n mọ lùlù tí wọ́n mọ jó torí bí tílù bá ti wà ijó bẹ̀rẹ̀ náà nìyẹn. tí ọ̀rọ̀ sì sí ìlú lọ́pọ̀lọpọ̀ nǹkan kankan ń bẹ láyé ọjọ́ tí wọ́n ń pè ní sẹ́límọ́. Sẹ́límọ́, kí ni sẹ́límọ́ jẹ́? sẹ́límọ́ ni ìlú àtọwọ́dá tí àwọn Yorùbá tí wọ́n máa ń ṣe. wọ́n mú ìdérí abọ́ wọ́n wá lu létí. Wọ́n lu ìdérí abọ́ létí. wọ́n máa fi òrùka mọ́tò òrùka mọ́. wọ́n máa fi lura wọn bí aago. Yóò á máa fún wọn ní oríṣiríṣi ìlù. We crave rhythm for them. Oh wow. tí nílùú sẹ́límọ́ yìí tí wọ́n bá ní òní máa pe àwọn èrò jáde. Pé wọ́n ń ṣèyàwó bí. wọ́n ń ṣèyàwó pé wọ́n bá gbòòrò sẹ́límọ́ àti tí wọ́n bá gbọ́ tíyàwó pé tíyàwó bá ń sunkún lọ́wọ́ wọn ò ní lù kàn. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan màmá kí a tó máa lọ síwájú. Ǹjẹ́ ṣé ọmọ tí ó bá gbọ́ tòbí ní mọ̀ ń rírú ẹ̀yẹ báyìí ni àbí tó bá ṣàtijọ́ ọmọbìnrin pé àwa la bí ó sì gbọ́kọ́ wálé lọlé ọkọ aṣágbọ́dọ̀ ṣe fún náà ni. kì í ṣe gbogbo ọmọ. kì í ṣe gbogbo ọmọ tó bá tó gbọ́ tòbí tí ò bòbí rẹ̀ lójú jẹ́. tí ò bòbí lójú jẹ́ tí ò gboyún òjijì. wọ́n máa ń ṣe ẹ̀yẹ ìgbéyàwó fún àwọn sì ni wọ́n máa ń ní ọkàn láti sunkún ìyàwó torí wípé tí wọ́n ń sọ ládùúgbò kárí wípé mo yege. Mo yege, mo tó lé ọkọ lọ. That's the emphasis. That it's not just for anybody. I'm a lady and I want to now get married, so I must go through ẹkún ìyàwó. No. If you are not a lady of honor in Yoruba land, you do not have the right láti sun ẹkún ìyàwó, to go through that ritual of going to your husband's house. So it's a dignified way of qualifying our ladies, our spinsters, to let them know that we appreciate you. We thank you for how you have made this family proud. This is very, very significant. Inú mi sì dùn láti gbọ́ irú nǹkan yìí lénìí. Ẹ jẹ́ ká máa bá ká lọ. So tí onílù bá ti dé, ìyàwó ti múra. Ṣé ìyàwó daṣọ bojú ni àbí yóò sì rí júlẹ̀ náà ni? ìyàwó yóò kàn rọra ìpèlé yóò ra fi bu ọrùn kí wọ́n lè bá a rí dáadáa pé mi ni. yóò ṣe gbogbo àkàtì ẹ̀ṣọ́ obìnrin. yóò lòrò àti bàbá yóò wá fi ìpèlé lé ó ti ń lọ. ṣé obìnrin tí a bá lò. tí ò bá ètí ìlọ ilé ọkọ kò ní ẹ̀tọ́ láti lò. Mi ìgbọ́ yẹn rí o. I've never heard this before. This is an eye-opener for me in my research line. It's only ladies that are married in Yoruba land that can use ìpèlé tàbí borùn. So ladies that are not married does not have the right. Là ń lò pèlé, là ń lò borùn. Wow, this is an eye-opener. All right, Mama, let's move on. So the drummers are around. The Selimo people are drumming, they are Selimo, they are making their noise, and the sounds are coming, and Yahweh is dancing, everybody is dancing. So let's move straight to ẹkún ìyàwó. tí ìyàwó bá ti ṣe tán sí ìyàwó bòdì ìlú ó dákẹ́. ìlú ó dákẹ́. wípé
ìyàwó ń wí. wí. Tí ìyàwó tó bá jáde lọ́pọ̀lọpọ̀ ìgbà kìí ṣe inú ọ̀dẹ̀ ìyàwó bí ọ̀pọ̀lọpọ̀ wa ti ṣe láyé òde òní táwọn ní ìtẹ́ lọ hòtẹ́ẹ̀lì tí àwọn ní tí wọ́n mú yàrá nílé kejì. Bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe níjọ́ náà torí wípé pọ̀pọ̀ sísìn ìgbéyàwó yóò pọ̀ nínú ẹ̀dẹ̀ àwọn ìyàwó. So yóò wà bóyá bí yàrá kan ara soko sí àbí ilé kejì. Kò sí sí hòtẹ́ẹ̀lì sí guest house nígbà yìí. So bí bá tí wọ́n à bọ̀ yóò wà mọ́ wípé àgò onílé àgò ní èkúkú sàkágò tí gbọrẹ́. Àgò onílé àgò ní èkúkú sàkágò tí gbọ àtúrò. Béwúrẹ́ bá sì léwọ̀ yóò gbọrẹ́. Bágùntàn bá sì léwọ̀ yóò gbàtúrò. Èmi Àjọkẹ́ ọmọ bíbí inú ya èmi ò mọ̀ ní síléwọ̀ ní tèmi. Àmín èmi náà ní síléwọ̀ ní tèmi o. Tó bá dọ́dọ̀ bàbá rẹ̀ yóò wá kí bàbá. Bàbá mi bàbá mo dé mo wá gbàre tèmi. Ìre kí n lówó, ìre kí n bímọ, ìre kí n bóde pàdé, ìre kí n mọ̀yà ní sọ àgàn, ìre kí n mọ́ fàbíkú sọdé. Ọ̀pọ̀ àbíkú lẹ́lẹ́dẹ̀ mi, ọ̀pọ̀ àbíkú lẹ́lẹ́dẹ̀ mi, orí òní jẹ́ ń bá àbíkú lọ́mọ. Àmín àṣẹ. Màmá mo dé mo wá gbàre tèmi. Ìrè àní bí mo bó lówó gbé mo mọ̀ tí ẹ̀ lówó. Ìrè àní bí mo bó tòṣì èèyàn gbé mo mọ̀ tí ẹ̀ là. Ìrè àní bí mo bá gbàgbélé. Ìrè àní bí mo bá gbàgbélé. Òtítọ́ ń wò sùn láàrin ọmọ. Àmín àṣẹ o. Àmín àṣẹ o. Òtítọ́ ń wò sùn láàrin ọmọ. Ìrè àní bí mo bá gbàgbélé. Ìrè àní bí mo bá gbàgbélé. Òtítọ́ ń wò sùn láàrin ọmọ. Kẹ́ tó máa bá lọ màmá mo rí i pé àwọn orin ẹkún ìyàwó yẹn àdúrà ni pé bàbá mi ṣàdúrà fún mi ìyá mi súre fún mi bí mo ṣe ń lọ ilé ọkọ yìí jẹ́ n rí bá ti ṣe jẹ́ n bímọ lémọ jẹ́ n lówó jẹ́ n lọ́là jẹ́ n rí ilé ọkọ gbé àdúrà rẹ̀ gẹ̀dẹ̀ ni so ọmọ tí ò bá wá farabalẹ̀ láti sun ẹkún ìyàwó bó ló ṣe fẹ́ gbàdúrà lẹ́nu bàbá àbí ìyá. Ìdí tí àwọn ọmọ lẹ́yìn ìyàwó àwọn ẹgbẹ́ ìyàwó tí wọ́n fi máa ń kọrin náà ni wípé ìyá mo ń lọ fàdúrà sinmi o ìyá mo ń lọ fàdúrà sinmi o. Kì í mọ kéṣù kì í mọ kágbákò nílé ọkọ kì í mọ kéṣù kì í mọ kágbákò nílé ọkọ ìyá mo ń lọ fàdúrà sinmi o. Bàbá mo mi lọ ẹ fàdúrà sinmi. Bàbá mo mi lọ àdúrà sinmi o. Kì í mọ kéṣù kì í mọ kágbákò nílé ọkọ. Kì í mọ kéṣù kì í mọ kágbákò nílé ọkọ. Bàbá mo mi lọ ẹ fàdúrà sinmi o. So this is a lesson for our young girls that in Yoruba land it is a pride for you to get married honorably. It's a big challenge for our young girls that it is a pride in Yoruba land, in Africa, for you to marry honorably so that your father, your mother can pray for you. They can pray for you. Wọ́n lè súre fún ẹ, wọ́n ṣàdúrà fún ẹ tọkàntọkàn. Please take note of these things. Our culture is our strength. Our culture is our future. Our culture is who we are. This is very important. And I noticed vividly well that àwọn ìyá wa nígbà yẹn, our mothers, our fathers back in the days, kọ́lọ́run má fi kú yà wọ́n.